báníyàn wa bá ti dá. báníyàn wa bá ti dá. ibi tá a lọ náà dá. ibi tá a lọ náà dá. báníyàn wa bá ti dá. báníyàn ìwọ bá ti dá. iṣẹ́ rẹ̀ ó dá. iṣẹ́ rẹ̀ ó dá. ayé rẹ̀ ó dá. ayé rẹ̀ ó dá. ọ̀run rẹ̀ ó dá. ọ̀run rẹ̀ ó dá. àníyàn. àníyàn. nínú sílámù. nínú sílámù. ọ̀dà sílámù sí méjì ni. ọ̀dà sílámù sí méjì ni. bó kírun. bó kírun. wọ́n ní ọ̀dà níyàn. wọ́n ní ọ̀dà níyàn. bó sálùwàlá. bó sálùwàlá. bọ́ọ̀lù ájì. bọ́ọ̀lù ájì. bó dìde lóru. bó dìde lóru. bó fẹ́yàwó. bó bímọ. bó ṣiṣẹ́. bó ṣiṣẹ́. wọ́n ní ọ̀dà níyàn. wọ́n ní ọ̀dà níyàn. gbogbo àwọn tá à ń tẹ̀lé bàbá wa Bùkọ́lá Sàràkí sájà níyàn wọ́n dá. wọ́n ní gbogbo àwọn tá à ń tẹ̀lé bàbá wa Bùkọ́lá Sàràkí kájà níyàn wọ́n dá. àwọn ọ̀jọ̀gbọ́n kan ní al-yawmu amalun bila idhab wa gadan hisabun bila amal. al-yawmu amalun bila hisab wa gadan hisabun bila amal. al-yawmu. onílò ní táwọn wáyé. amalun bila hisabi. ẹ máa ṣiṣẹ́ yín. ẹ máa amalun ṣiṣẹ́. bila hisabi. ẹ sá máa ṣiṣẹ́. amalun bila hisabi. ẹ máa ṣe pẹ̀lú àníyàn tó dáa. wa gadan. pọ́wádìí lọ́la. wa gadan. ibi tá a kan lọ́la. wa gadan. ibi tá a ní tá a lọ. wa gadan hisabu bila amali. a padà jókòó a padà máa wá jíṣẹ́ wa. olúwa mo kí bàbá Bùkọ́lá Sàràkí tó jẹ́ ọ̀rẹ́ o. bàbá náà kí bàbá wa ọ̀gá wa Bùkọ́lá Sàràkí àwọn kí yín tẹ̀ jẹ́ ọ̀rẹ́ yín. ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ yìí. ọlọ́mọdé ọ̀rẹ́ yín. àwọn afáwa ń sọ ọ̀rọ̀ kan pẹ̀lú Bùkọ́lá ní umura. àwọn afọwọ́ wọn sọ̀rọ̀ kan pẹ̀lú ọ̀gá wa Bùkọ́lá ní umura. èmi pẹ̀lú rẹ̀ àjọ pàdé lódìdí ọdún 8 Lára. èmi wá tèmi ni o. àwọn bàbá wa wá tí wọ́n ní. èmi wá tèmi ni o. wọ́n wá tí wọ́n ní. wàláhì mo wá tèmi. wàláhì bàbá wá tí wọ́n ní wọn ò tẹ̀ lọ́gà lọ. bí bàbá tí wọ́n lọ lọ́dọọdún bẹ́ẹ̀ wọ́n ń pàdé ọ̀gá wa Bùkọ́lá Sàràkí lọ́dọọdún ọdún 8. òun àti Dangote. àwọn àti Dangote. Abu Maliki Abdulaziz ni wọ́n jókòó sí. Maliki Abdulaziz. Babu Maliki Abdulaziz ni wọ́n máa jókòó sí. ojú ọ̀nà Abdulaziz ni wọ́n jókòó. nínú wọn máa jókòó sí. láwọn méjèèjì. nígbà àsìkò kìámù tó tẹ̀ ti dé. nígbà tásìkò kìámù dé yìí. tọ́jà yìí pé báwẹ̀ bá ti di 20. tí jẹ́ sí pé bí àwẹ̀ bá ti dógún. ẹ lọ ṣe kìámù látàgò kan tiwọn láago 3. ẹ lọ ṣe kìámù látàgò kan tiwọn ní aago 3. ẹ kó bẹ́ẹ̀ lọ jẹ sáré. ẹ kó bẹ́ẹ̀ lọ jẹ sáré nínú ni. níjọ́ náà lọ́hùn. ọ̀pọ̀lọpọ̀ náà kéékìrún kìí ṣe gbá kìí ṣàwọ̀ kìí ṣe kò fọ́ bá a sáàsùn. mo wá jáde síta mo fi Káàbà búra ń jọ́nà. bẹ́ẹ̀ni. nígbà tí gbogbo àwọn èèyàn nílùú yìí tí wọ́n gbé kẹ́kírun kìí ṣe mùsùlùmí kírísítẹ́nì ní kankan ní bàbá wa àgbà rẹ̀ mọ́ wọ́n wá jáde síta wọ́n wá fi Káàbà búra. wọ́n sọ nínú rédíò lọ́dún náà ní. wọ́n jókòó. pẹ̀lú tẹ́ ńláńlá. ni wọ́n fi jókòó. iná àwọn ìjókòó. àti Dangote. ní àwọn ọdún 8 tí mo sọ fún yín. ní àwọn ọdún 8 tí bàbá wa náà ń kórè umura lọ́dọọdún. níjọ́ náà lọ́hùn. ni mo ti mọ̀ pé kò lè má rí bẹ́ẹ̀. níjọ́ náà lọ́hùn ni bàbá ti mọ̀ pé kò lè má rí bẹ́ẹ̀. lábúdà mi ní àṣìdé àwọn àkèdè àwọn mọ̀mọ́gèdè àwọn mọ̀kèrè àwọn bọ́ọ̀lì. lábúdà mi ní àṣìdé. ọmọ abẹ́lẹ́ yóò nílẹ̀ ni máa ṣe kéétà rẹ̀. àwọn mọ̀mọ́gèdè. ọmọ abẹ́lẹ́ yóò nílẹ̀ ni máa bínú rẹ̀. àwọn màsílù mi. àwọn bọ́ọ̀lì. àwọn sọ. alábòsí òní alábòsí. àwọn makiru rẹ̀. òní ẹni tí ó kórìíra rẹ̀ wá lọ gbá yìí. irú ayé wo ló ń pè mí? bí ọba ti sírò eléyìí kò sí. bí gbogbo Ìlọrin bí gbogbo ìlú ayé ọba tiẹ̀ ní báyẹn jẹ́ bíi ti Ìlọrin kọ́. ẹ̀wù tó wọ̀ sọ́rùn yóò sì máa bú ẹni tó fún báwọn ni. yóò máa sọ fún pé àwọn ni. yóò máa sọ pé àwọn ni. àbòdá wa ó ní ìyálàyà àwọn. bẹ́ẹ̀ bá fọ́ níkà kọ́dà kò ní í ṣẹ̀jẹ̀. ẹ̀wù tó sì wọ̀ lọ́rùn ẹ̀wù bọ̀dá wa ni. ó ti rí. olúwa mo ti kí ìyàn jẹ́ ń kí ọ. Allah. jẹ́ ń kọ́ lóhùn. Allahu. àfi kí n kí ọ. Allahu. ọba tí ń ṣiṣẹ́ àwọn tá a jẹsẹ̀. Allahu. iṣẹ́ mélòó lè fi pẹ̀lú rẹ̀ sí.
mo kọ́kọ́ kí ọ lẹ́ẹ̀kan lérí bàbá mo tó wá ń kí ọ lérí ọmọ mo tó wá ń kí ọ lórí gbogbo wa. bàbá kí wọ́n lọ́hùn lẹ́ẹ̀kan lórí bàbá àgbà Olúṣọlá Sàràkí. bàbá kí ọ lẹ́ẹ̀kan lórí ọ̀gá wa àgbà Dr. Bukola Saraki. mo wá tún kí ọ lórí gbogbo wa. bàbá tó wá kí ọ lẹ́lẹ́kẹ̀ẹ́ta ìrí ọlọ́run lérí ọkùnrin wa tá ń bẹ níyì obìnrin wa. sáwà wá ni. wọ́n ní sáwà wá ni. àwọn kọ́. àwọn kọ́. Olúwa jẹ́ ń kí ọ. èèyàn wàláhù. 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 ilé òmùkì. wàláhù. olé òmùkì. wàláhù. wàlẹ́ àrídìí. wàláhù. ìyámìíní. wàláhù. wàṣìmọ́lì. wàláhù. wàlíbárì. wàláhù. wàlíbárì. wàláhù. bàlá. wàláhù. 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 bílí yusiri. wàláhù. wàlí yusiri. wàláhù. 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 òun lọ́lọ́hùn. wàláhù. òun lọ́lọ́hùn. wàláhù. lórí bàbá o. lórí ọlọ́hù. wàláhù. wàláhù. ẹ ṣe Allahu Akbar. bá a ti ṣe kíkì nínú. Allahu Akbar. síbi abáwẹ̀ dédé ní òru kẹẹ̀ẹ́dọ́gbọ̀n yìí ààrẹ nìkan tó kú rí. Allahu Akbar. aláwọ̀ tó ti bí àjọ bẹ̀rẹ̀ wọn bá wọn sí bẹ̀ mọ́. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu wọ́n bá Akbar. lè wí tiẹ̀ mọ́ bọ́ sí Allah. Allahu Akbar. ètò máa fẹ́ bọ́ ọ̀sán ni wípé ma yuhibbu Allah. ẹni tó bá mi fẹ́ràn. ẹ̀ka fún ọ ní di àwọn olólùwọ́ bá mi fẹ́ràn. àwọn olólùwọ́ bá mi fẹ́ràn sí wọn náà wà nù wọn. sí wọn náà wà ń bẹ sẹ́mi náà wà ń bẹ ìtàn Kùránì wí ma yuhibbu Allah. sí wọn náà wà ń bẹ. alákọ̀ọ́kọ́. Inna Allaha yuhibbul muhsinin. Inna Allaha yuhibbul muhsinin. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ṣe dáadáa láyé wọ́n fẹ́ràn wọn. tí wọn náà ń ṣe dáadáa tó bá bá mi ò ní fẹ́ rẹ̀. Thaniya. ẹlẹ́ẹ̀kejì. Inna Allaha yuhibbu tawwabin. Olúwa máa ní mo fẹ́ràn gbogbo ẹni tí ń bá wa tuntun bá lọ sọ́dọ̀ Ọlọ́run tí wọn náà wá tuntun bá lọ sọ́dọ̀ Ọlọ́run. Salisan. ẹlẹ́ẹ̀kẹta. Inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run ni mo fẹ́ràn gbogbo ẹni tí máa ń ṣe dáadáa tí máa wà ní tó ṣe dọ́gba. Rabi'an. ẹlẹ́ẹ̀kẹrin. Inna Allaha yuhibbul mu'minin. ìjẹ́wọ̀ jẹ́ mùmínì. Olúwa máa ní gbogbo tí bá ṣe mùmínì láyé mi fẹ́ràn rẹ̀. Khamisan. Naam. Inna Allaha yuhibbu sabirin. Inna Allaha yuhibbu sabirin. Indu mbẹ́ kínkínní. Inna Allaha yuhibbu sabirin. Ọlọ́run ní gbogbo ẹni ó bá ní sùúrù èmi nífẹ̀ẹ́ rẹ̀. Dr. Bukola Saraki ó ti ní sùúrù ìfẹ́ Ọlọ́run ti dé torí màá yíyá ni màá yíyá. Inna Allaha yuhibbu sabirina. Ọlọ́run fẹ́ràn gbogbo ẹni ó ní sùúrù. Inna bàbá yìí pé Allaha. gbogbo ń tó rí láyé rẹ tó wà ní òní jẹ́ nìkan ó kí ọmọ òní jẹ́ nìkan kọ́ dọ́dọ̀ rẹ mọ́ torí gbogbo àwọn tó lọ gbẹ́kẹ̀lé ńjọ́ náà lọ́hùn wọ́n padà dá ọ́ wọ́n wá dá ọ́ wọ́n dára wọn ni. Inna Allaha yuhibbu sabirina. Ọlọ́run ni mo fẹ́ràn gbogbo àwọn onísùúrù màá yíyá Ọlọ́run ni ó ṣeun kò wá sẹ́ni tí wàá ní sùúrù fún gbogbo tó ti ṣẹ̀kálẹ̀ tọ́lọ́wọ́ bọ̀ ní mú títà ọ̀yá. Khamisan. ẹlẹ́ẹ̀karùn-ún. Inna Allaha yuhibbul muhsinin. Inna Allaha yuhibbul muhsinin. ẹ jẹ́ nìkan tí wọ́n máa ṣe dáadáa ẹ máa ṣe dáadáa nítorí tọ́lọ́run ni. Sadisan. Inna Allaha yuhibbul mutawakkilin. al-mutawakkilin bó ti gbára tọ́lọ́run yẹn náà ni ó gbára tì. Ọlọ́run ni gbogbo àwọn tí ń bá ń ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run nífẹ̀ẹ́ wọn mo nífẹ̀ẹ́ wọn dáadáa. Inna Allaha yuhibbul muttaqin.
Ọlọ́run ni mo nífẹ̀ẹ́ gbọ́ àwọn tí máa ń bẹ̀rù èmi Ọlọ́run èmi á máa sọ fún ọ gbogbo tí ń bẹ lára Ọlọ́run ẹ̀rù ni bọ́ ọba rí jẹ tó ọba rí mu tó ọba ń fọ̀ tó ń kà tó ọba tó ń fò sí jẹ́rìí àfikún bẹ̀rù tóró lè má wàá má bílẹ̀ bá má bọ́ ọba sì tí ì rí jẹ tó tí ì rí wọn àfikún bẹ̀rù ọgbọ́dọ̀ lè má yà sí ọkọ̀ kò sí tọkàn torí bí máa ti ń bà tí máa ń bọ̀ tí máa ń bọ̀ ní máa gbé fún àlò lima yuri. àlò lima yuri. àní tó bá wù mí ní í ṣe bọ́bá sì ti ṣe tó bá wù kó sẹ́ni ó lè ṣe pamọ́ sí ó ti ṣe é ṣe náà nù. oníkàlùkù pẹ̀lú àsìkò rẹ̀ ni àsìkò tí bàbá wa náà ti dé ní tó ń bá ń ka àsìmọ́ òlà ìlú sínú ọkàn kan mẹ́ tawkid oníkàlùkù ni ó lóga àti ó wà ní mọ̀kìtì ìgbà náà lọ́wọ́ àmọ́ ìpè ò lè sáré tayọ àsìkò rẹ̀ ó wà ní mọ̀kìtì wọ́n kẹtẹ kó lè ṣe ó fún gbogbo nǹkan ló fi sásìkò rẹ̀ àsìkò ọjọ́ ní tí bàbá Bùkọ́lá Sàràkí àsìkò wọn nù kò gbọdọ̀ má wáyé kò ṣeé ṣe ètí wọ́n ń pè ní sẹ́mínù olùwọ́ba mi sọ fún mi pẹ̀lú rẹ̀ wá àdìhàkù wá àbùké. wá àdìhàkù wá àbùké. òun ni ó pààyàn lẹ́rìn ni ó pààyàn lẹ́kùn bẹ́ẹ̀ kó sì ti kóró tó nì téèyàn bá tu yọ bẹ́ẹ̀rì ń bẹ̀ bẹ́ẹ̀rì sì ti gbò tó bá ọba tu dáadáa ọbẹ̀ kún ń bẹ̀ kò tó gbẹ́tọ́ ọ̀dà sí. ọ̀rọ̀ gbọ́dọ̀ sí tí náà máa ti kà sí máa wù láì lọ sí náà bọ̀ tọ́ba débi kí ni ọmọ. wà ní mọ̀kìtù. wà ní mọ̀kìtù. a ní odò àsìkò rẹ̀ ń bọ̀ wá. wà ní mọ̀kìtù. ọmọ mi pé alimọ̀kìtù àsìkò rẹ̀ ènìyàn rẹ̀ lóyún. alimọ̀kìtù. nígbà tí ọba bí ọ àsìkò tiẹ̀. alimọ̀kìtù. àsìkò tiẹ̀. torí gbàngbọ̀ ọjà sí wípé ajé àwọn ọlọ́sibítù lówó wọ́n wà ní ẹlọ́sì Atlanta àbí kílẹ̀ máa ń pè wọ́n wà ní ìjọba yìí ní òbímọ kò ní ibi ìjọ náà torí àsìkò tọ́lọ́hún yìí ti tó wọ́n lè pè lọ́kùnrin ká bá lóbìnrin wọ́n lè pè lóbìnrin ká bá lóbìnrin àmẹ́jì nìyí ò ní kinní kan kò sí léyìn ní ẹ̀mí rí ogun ni o kò ní egbò ni o olóríire ni o eléré ibú ni o ọwọ́ àwòrán ni o wọ́n wá wo ni o olùsì ni o ayọ́kọ́lé ni o yọ ra mọ́tò ni o kò ní ra mọ́tò yọ sàárù ni o yọ gbàrú fún yẹ̀rọ ni. wàlí mọ̀kìtù. bọ́ba ti ń bá a pa wàlí mọ̀kìtù ó wàlí mọ̀kìtù àsìkò tí gbogbo aré rẹ̀ tó bá wọ̀ ọ́ sá dèdé àsìkò rẹ̀ ni ó tọ́ dèdé àsìkò rẹ̀ ni. àìrọ́mọdá sí ni rárá àsìkò tiẹ̀ kọ́ ọyọ dọ́gbọ́n sí àwọn náà dọ́gbọ́n sí ni àwọn kí wọ́n dọ́gbọ́n sí Ọlọ́run ló bá wọn dọ́gbọ́n sí. ó wà ní mọ̀kìtù pẹ̀lú ògo Ọlọ́run àsìkò tiwa náà sì dé ẹ bá ń sàmì à. àmín. àsìkò tiwa náà dé. pẹ̀lú ògo Ọlọ́run àsìkò tiwa náà dé. tọ́lá àti ní sùúrù. àti sàmójúkú. wọ́n bú wa. àfẹ̀sì. wọ́n ṣépè. àfẹ̀sì. wọ́n kúrọ́ mọ́ wa. àfẹ̀sì. àní Ọlọ́run ni ọmọ bá wa fèsì. Ọlọ́run sì ti fèsì. ìjọ náà lọ́wọ́ àwọn òmú wọn. àsọpọ̀ náà kọ́ sábà wa mú wọn. ní. ó sì ti mú wọn. àwa náà lọ́kàn. ìṣù ọmọ ìyàbọ̀ owó rẹ ni. yìnbó sọ́ọ̀lì. gbogbo ẹni tí máa ń ṣe dáadáa láyé. èyí wá sí mi Laylatul Qadr máa ń yòó gbogbo ẹni tó lu ọba fẹ́. máa yòó ìbò máa yuhibbu Allah. bọ́ládé. Inna Allah yuhibbu salihin. Ọlọ́run ni mo gbogbo ẹni tí ń ṣe dáadáa bí gbogbo kan ẹ̀wọ̀n tí ó ti kọ́ nínú ìjọba kò yé mọ̀ ṣe dáadáa títí dọ̀la. Èso ni Ọlọ́run ni máa ṣe dáadáa àjọ ni.
إن الله يحب المتقين. Ọlọ́run ni mo fẹ́ràn ẹni tí ń bẹ̀rù èmi Ọlọ́run. إن الله يحب الطاهرين. Gbogbo ẹni tí máa mọ́ tí ẹ bá dọ̀tí Ọlọ́run ni mo fẹ́ràn rẹ̀. إن الله يحب المتطهرين. أيها المباركون أيها المباركون نعم. أيها المباركون دعوة البركة. إن الله يحب المتطهرين. wọ́n máa jẹ́ nìkan tó máa mọ́ ibi tó bá máa gbé jẹ́ ọmọ mọ́ ibi ibùsùn rẹ̀ jẹ́ ọmọ mọ́ onídọ̀tí ní mọ́ aṣọ bẹ́ẹ̀dì rẹ̀ oṣooṣù ní ọ̀tọ̀ máa fọ ọ̀bùnìọ́ gbogbo olúwọba mi ti bó ti mú wá níbi ẹ̀sìn bọ́kùnrin àti obìnrin bá ríra wọn ẹ lọ wẹ̀ bẹ́ẹ̀ kírun ẹ lọ wẹ̀ bẹ́ẹ̀ bá ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run wọ́n wẹ̀ ọ́ bọ́ bá padà sọ́dọ̀ Ọlọ́run wa ni wọ́n ń wẹ̀. Allah. Inna Allah yuhibbu mutatahhirina. Ọlọ́run ni mo nífẹ̀ẹ́ gbogbo àwọn tí máa mọ́. Inna Allah yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffa. Ọlọ́run ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti bọ̀ kálá sára kí tẹ́ ẹ wà ní sáfù yẹn. Yuqatiluna fi sabilihi saffa. Ẹ̀yin tó ń torí ọkùnrin yóò gbọdọ̀ sùn. Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo yín. Ka'annahum bunyanun marsusun. Ẹ wo bẹ́ẹ̀ ti dira yín mú ẹ wọ àwọn yúùtì ẹ wọ àwọn fáà yúùtì ẹ wọ gbogbo wọn bẹ́ẹ̀. Ẹni káwa náà wá lóru torí kí làwa náà fi wá ọkùnrin yóò mọ̀ bá a ṣòwò ni kò sì ní í ṣòwò. Ẹ bá ń sàmì. Amina. Ẹ bá ń sàmì. Amina. Kalimatu musharrafa ilé àsìkò tó parí wá sí i a sì ṣe àyà kan tí wọ́n kọ fún wa wípé laysa min dunillahi kashifatun. Laysa min dunillahi kashifatun. Gbogbo ẹni ẹ bá mi wí. Kalimatu musharrafa méjìlá lákọ̀ọ́kọ́ sí. Wọ́n ní gbọ́dọ̀ kalimatu musharrafa méjìlá náà láṣẹ. Àwọn àṣẹ àyà ìtọ́wà nínú suratul laysa min dunillahi kashifatun. Wọ́n ní àyà yìí ẹ wá ṣe tẹ̀lé pé laysa min dunillahi kashifa. Gbogbo tó pa mọ́ kò sẹ́ni tí ó mú jáde bá mú jáde ọba fún bàbá wa. Olúwa gbogbo tó pa mọ́ kò sẹ́ni ó lè mú jáde agbára rẹ̀ ni ó mú jáde bó o bá ti mú jáde Dr. Bukola Saraki ni ọba fún lóore náà. Bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. La ilaha illallah. Allah. La ilaha illallah. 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 La ilaha